Yorùbá bọ̀ wọ́n ní à ń sọ̀rọ̀ olè aboyún dá sí i, odidi èèyàn tí òun náà gbé sínú ńkọ́. À ń sọ̀rọ̀ olè aboyún dá sí i, odidi èèyàn tó gbé pamọ́ sínú rẹ̀ ńkọ́. Tí a bá rántí, mo ti sọ dáadáa wípé ní ilẹ̀ Yorùbá a ní ọ̀kan òjọ̀kan òwe tó yẹ pé agboolé kan náà ni wọ́n ti jọ ń ṣeré. Èyí ò ní wípé a ní àwọn òwe tó jẹ́ pé iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe. A ní àwọn òwe tó jẹ́ wípé bíi méjì bíi mẹ́ta a lè lò wọ́n ní inú ọ̀rọ̀ kan náà. Dédé mi Yorùbá ní wípé ó tọ́ sẹ́ni gbogbo kó yọ owó ọṣẹ kì í ṣe bíi ti àtọ̀ọ́lé. Nígbà tí ẹni tí ọ̀rọ̀ gbẹnu rẹ̀ tó wá fẹ́ sáyà gbangba tó fẹ́ síwájú ọ̀rọ̀, nígbà tí ẹni tó jẹ́ pé òun gangan ni ọ̀rọ̀ kàn tó wá jẹ́ pé òun gan ló wá fẹ́ ṣáájú ọ̀rọ̀ níwà tí ò dáa, irú ẹgbẹ́ wọn a máa sọ wípé ẹ̀rí lámọrin. À ń sọ̀rọ̀ olè aláboyún náà dá sí ó dé èèyàn tó gbé pamọ́ ńkọ́. Bẹ́ẹ̀ ńgbà tá a bá ń sọ̀rọ̀ nípa pé èèyàn ń gba rìbá, bẹ́ẹ̀ ńgbà tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn kówó jẹ, lẹ́ni tó jẹ́ pé òun gan ìwà bàjẹ́ tiẹ̀ náà tó wá ju ti ẹni tí à ń sọ tàbí tí à ń báwí ń lọ. Yorùbá máa lò láti kà nílẹ̀ pé ta ni kí ni. À ń sọ̀rọ̀ olè aboyún ẹ̀ náà ń dá sí i, odidi ẹ̀ tí wọ́n náà gbé pamọ́ sínú ńkọ́. Láti lè a máa fi dẹ́kun ìwà fún ènìyàn ni a máa fi ń pòwe fún ènìyàn pé ọ̀rọ̀ tí ò yẹ kó dá sí ìní ó ń dá sí, ọ̀rọ̀ tí ò gba ẹnu rẹ̀ nírú ẹni bẹ́ẹ̀ ló ń ganu sí. Bó ètò ní bí ó sì mọ̀ nù. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ń jẹ́ Àbíòye. Ǹjẹ́ tí ìgbà míì táwọn tó ti pàdé ńkọ́, ikú ò ní pa yín kò sì ní pa èmi náà láti Èdùmàrè. Ire o. Please subscribe.